lè yé a. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀. Wá gbọ́rọ̀ ìyè kó lè yé. Everything called recession will never be your portion in the name of Jesus. Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò But you are a liar. I will pull you down. Shall be well with you. Àdàrà fún yín. Àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé. Mo rí rẹ̀ gbà o. Àsálẹ̀ agbára jíǹde, àsálẹ̀ agbára jíǹde, agbára tó ti Jésù Olúwa dìde nínú òkú tójú ti eléni ní àtolùfisùn. Ó fẹ́ jí ohun rere gbogbo tó ń tò gbé àtẹ̀yí tó ti kú dìde láyé tiẹ̀ náà. Lásálẹ̀ agbára jíǹde ọjọ́ Friday kejì lóṣooṣù nípàdé ìṣòru ńlá yìí ń wáyé. Àsálẹ̀ agbára jíǹde ọjọ́ Friday tó ń bọ̀ yìí ni o ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógo Mile 12 Ketu nílùú Èkó láago 10 alẹ́ dìdájí. Prophet J.B. Kúmọlúyì fẹ́ fagbára jíǹde Jésù pàṣẹ fún iṣẹ́ tó ń tò gbé àtòwò tí ò lọ déédé àti gbéyàwó tó yadi tí ò léso ìdílé tó ń dàrú àti gbogbo ọmọ ológun táráyé ti dógògò lé láti gba agbára àjíǹde àkọ́tún fún ìṣeré àti ìsọdọ̀tun láyé gbogbo ènìyàn ẹ jẹ́ àpàdé lọ́jọ́ Friday tó ń bọ̀ yìí ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógo Mile 12 Ketu nílùú Èkó. Prophet J.B. Kúmọlúyì lolúwa máa lò láti sọ ire ayé rẹ jí padà lórúkọ Jésù gbogbo ènìyàn ẹ máa bọ̀ fún ìwádìí 08036297770 tàbí 08056559500 Jésù Kristi lọ́lúwa. I am that I am. Èmi ni tí ń jẹ́ èmi ni. I am that I am. Èmi ni tí ń jẹ́ èmi ni. The unchangeable changer. Àìyípadà tó ń yí ohun gbogbo padà. We recognize your presence this morning. A dá ìwà láàyè rẹ láàrin wa mọ̀ Be lówùrọ̀ yìí. thou exalted in the name of Jesus. Ẹ di gbígbéga lórúkọ Jésù. As we are about to eat manna from heaven, Bí a ti fẹ́ máa jẹ mánà láti ọ̀run. we ban every contrary spirit, Gbogbo ẹ̀mí tó ṣe lòdì lágbédè. every mommy water spirit, Gbogbo ẹ̀mí burúkú inú omi. every uninvited spirit Àwọn ẹ̀mí tá ò fìwé pè. that may like to surface here this morning. Tá a fẹ́ yọjú ràn níbí lónìí. Let them receive the fire of God in the name of Jesus. Jẹ́ kí iná Ọlọ́run kó ká wọn mọ́ lórúkọ Jésù. Let this message revolutionize our life individually. Jẹ́ kí ọ̀rọ̀ yìí kó ṣe ayé ẹnìkọ̀ọ̀kan wa ní rere lórúkọ Jésù. For in Jesus' wonderful name, I pray. Guiding the strong man. Gbígbé ọkùnrin alágbára dè. But today, Lónìí, I'm going to subtitle it màá wá fún ní àkòrí onípele. Deliverance from Self-Imposed Bondage. Mo pè ní ìtúsílẹ̀ kúrò nínú ìdè ara ẹni. When we are talking about bondage, Nígbà tí a bá ń sọ nípa ìdè, there are a series of bondage you can put yourself. oríṣiríṣi ìdè lèèyàn lè fi ra ẹ̀ sí. And you are the only person who can give the solution. Ìwọ náà ni ẹni tó lè wá ọ̀nà àbáyọ fúnra rẹ̀. The solution of your life Ọ̀nà àbáyọ fún ayé rẹ̀ is in your hands. ọwọ́ rẹ̀ ló wà. Bondage. Ìdè. Now, you are feeling to go to the toilet. Òun ní ìmọ̀lára pé o fẹ́ lọ gbọ̀nsẹ̀. Let me go and ease myself. Ẹ jẹ́ kí n lọ túra mi lára nílé ìgbọ̀nsẹ̀. You enter the toilet. O sì wọ ilé ìgbọ̀nsẹ̀ lọ. Then, God, Ọlọ́run o, please untie this belt for dákun me. dábọ̀ bá mi tú ìgbànú mi yìí. I want to ease myself. Mo fẹ́ gbọ̀nsẹ̀ báyìí. God, Ọlọ́run, in your infinite mercy, nínú àánú rẹ tí ò lópin, untie this belt. bá mi tú bẹ́líìtì mi yìí. Will God do that? Ẹ̀gbọ́n sọ́lọ́ á dá ọ lóhùn. Eh? Sọ́lọ́ á dá ẹ lóhùn. You need to loose yourself Ìwọ fúnra rẹ látúra rẹ lẹ̀ and ease yourself kí o sì túra rẹ lára without any problem. láìsí wàhálà. Number 2, Ìkejì, I'm hungry. ebi mọ̀ ń pa mí. I'm hungry. Ebi ń pa mí. Your responsibility. Ojúṣe tìrẹ báyìí. God, Ọlọ́run, I have no money.
kò sówó lọ́wọ́ mi to eat. láti jẹun. Send an helper to me. rán olùrànwọ́ sí mi. After the prayer, lẹ́yìn àdúrà yìí God will do his own responsibility. ọlọ́run aṣojúṣe tirẹ̀. Let me tell you something that's very, very important. jẹ́ kí n wá sọ ohun kan pàtàkì fún ọ Very, very important. tó ṣe pàtàkì Very, very essential. tó ṣe kókó. God has his own responsibility. ọlọ́run ní ojúṣe tirẹ̀. You have your own responsibility. bẹ́ẹ̀ ni ìwọ ní ojúṣe tirẹ̀. When you fail in your own responsibility, tí o bá wá kùnà láti ṣojúṣe tirẹ̀ you will remain in bondage forever. nínú ìdè ni wàá wà títí láì. I'm hungry. ebi ń pa mí. God, ọlọ́run provide for me. pèsè fún mi. Okay, don't worry, my son. ó dá ọmọ mi My má daughter. mi kàn. God will now go and tell another person. ọlọ́run á wá lọ kàn sí ẹnìkan. Go and meet that sister. lọ bá arábìnrin Go yẹn and meet that brother. tàbárákùnrin yẹn Go and give him money. lọ fún ní owó. Suddenly, lójijì the man of the one came ọkùnrin náà and yọjú. he gave you 1,000 naira. ó wá fún ọ ní bí 1,000 náírà. Oh God, thank you very much. ọlọ́run ẹ mà ṣe púpọ̀. The next thing now, ohun tó wá kàn báyìí. thank you for what you have done. Oh. ọlọ́run ó ṣe fún tó ti ṣe o. But now, ṣùgbọ́n báyìí come and take this pot. wá bá mi gbé ìsasùn yìí. Help me wash it. bá mi fọ ìsasùn mi. Then help me go to market. kó wá bá mi lọ sí ọjà. This is the money. 1,000 rèé. Buy meat. kó bá mi ra ilé. Buy ẹran. pepper, bá mi ra ẹran bá mi ra ta. tomatoes. àti tòmátì. Then and cook it for me. kó wá bá mi sè é o. Because I'm hungry. tó ebi ń pa mí. Will God do that? ẹ̀gbọ́n sọ́lọ́run á bá wa ṣe yẹn. Whose responsibility? ojúṣe ta nìyẹn. Eh? God, no amount of prayer you will render, God will never listen. kò sírú àdúrà tó lè gbà bẹ́ẹ̀ tọ́lọ́run á tẹ́tí. Which means you have already failed in your own responsibility. tó túmọ̀ sí wípé ìwọ ti kùnà láti ṣe ojúṣe tirẹ̀. You are already in bondage. ó sì wà nínú ìdè síbẹ̀. You can lose yourself ó lè túra rẹ̀ lẹ̀. by taking irreversible action. kó wá gbé ìgbésẹ̀ láì yẹsẹ̀. Let me go to the market. jẹ́ n wá lọ́jà Let me báyìí. buy all things. kí n wá ra àwọn ohun èlò. Let me cook myself. jẹ́ kí n wá ṣe oúnjẹ fúnra mi. Or peradventure, bóyá kẹ̀ you cook the food. o ti wá dáná tán. And I say, God, ọlọ́run the food is on the table. oúnjẹ ti wà lórí tábìlì o. I want to eat. mo fẹ́ jẹun báyìí. Please, God, dákun ọlọ́run look at my mouth. wẹ́nu mi. Put it. mo ti lálẹ̀. But Father, put it. bàbá jọ I'm hungry. wá máa fóúnjẹ nù mí. Will God do that? sọlọ́run á ṣe bẹ́ẹ̀. You have your own responsibility. o ní ojúṣe tìrẹ sẹ́. People are failing in their own responsibility today and said there is no God whenever they are in bondage. níṣe ni àwọn èèyàn máa ń kùnà nínú ojúṣe wọn lẹ́nu wọn á máa pariwo kiri pé ọlọ́run igán ò síjàre nígbà tó bá bára wọn nínú ìdè. Why are you in bondage? èé ṣe tó fi wà nínú ìdè. Wish and witchcraft òṣù àti àjẹ́ is what you belong to. òun ni wọ́n tiẹ̀ fara mọ́. And you come in the presence of God and say, God, ó wá tún yọjú síwájú ọlọ́run. ọlọ́run o open door for me. ṣílẹ̀kùn fún mi. I want you to catapult me to the higher level. mo fẹ́ kó o gbé mi lọ sí ìpele ńlá. After you have already bastardized people's lives lẹ́yìn tí ìwọ gan ti ba yí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jẹ́ through witchcraft. nípasẹ̀ ẹ̀mí àjẹ́. How do you want God to set you free? bó o lo ṣe á fẹ́ kó jẹ́ pọ́lọ́ láwa tú ọ lẹ̀ báyìí. Very simple now. kò lé o. God, ọlọ́run as from today, láti òní lọ. I'm not going to belong to all these occultic spirits or witchcraft or sorcerers. èmi ò fẹ́ sí nínú ẹgbẹ́ òkùnkùn bí àjẹ́ bí aláfọ̀ṣẹ́ mọ́. I renounce them. mo kọ̀ wọ́n jálẹ̀. I don't want them in my life. mi ì fẹ́ wọn mọ́ láyé mi. God will now look down from heaven. ọlọ́run á wá tibẹ̀ wò láti òkè wá. Okay. ó dáa náà You báyìí. have already renounced them. ó ti kọ̀ wọ́n sílẹ̀ àbí. Come. ó yá máa bọ̀ wá. What do you want? kí wá ló fẹ́. I want you to catapult me to higher level. mo fẹ́ kó o sún mi sí ìpele gíga ni.
No problem. kò sí wàhálà. God will now react ọlọ́run á wá mú ṣẹ́ṣe. and he will start promoting you. àwa bẹ̀rẹ̀ sí gbé ọ̀gá. God, ọlọ́run I don't want to commit sin anymore. mi ò fẹ́ máa dẹ́ṣẹ̀ mọ́. Are you ready? tó o ṣe tán lóòótọ́. Yes, I'm ready. bẹ́ẹ̀ ni mo ṣe tán. Okay. Everything that is blocking your ways, ohun gbogbo tó ń dí ọ lọ́wọ́. I'm ready to remove them. èmi náà ṣe tán láti mú kúrò lọ́nà. Once you are ready to accept me, ní kété tó o bá ti ṣe tán láti gbà mí. yes, I'm ready to do everything for you. bẹ́ẹ̀ ni èmi náà ṣe tán láti ṣe gbogbo fún ọ. You have responsibility, o mà ní ojúṣe tirẹ̀. and God has his own responsibility. ọlọ́run pẹ̀lú ní ojúṣe tirẹ̀. Jesus says in book of John 8:32, jésù wípé nínú ìwé johannu orí kẹjọ ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. and you shall know the truth, ẹ̀yin yóò sì mọ òtítọ́. and the truth shall set you free. òtítọ́ yóò sì sọ yín di òmìnira. And you and myself ìwọ yìí àti èmi yìí. shall know the truth, a ó mọ òtítọ́. and the truth shall set us free. òtítọ́ yẹn á wá sọ wá di òmìnira. Who is the truth? táwa lòtítọ́. Jesus. jésù ni. Òtítọ́ rèé, this is the truth. ayé fẹ́kẹ́ sílẹ̀. people should desist from falsehood. Jésù ni òtítọ́. Jesus is the truth. Ayé ẹ gbà o. Oh, earthly people receive Òtítọ́ this. rèé. This is the truth. Ayé fẹ́kẹ́ sílẹ̀. People desist from falsehood. Jésù òtítọ́. Jesus is the truth. Irọ́ ló kù lẹ́yìn Jésù. It is falsehood after Jesus. Òtítọ́ rèé. This is the truth. Ayé fẹ́kẹ́ sílẹ̀. People desist from falsehood. Jésù ni òtítọ́. Jesus is the truth. Ayé ẹ gbà o. Receive him. Òtítọ́ rèé. This is the truth. Ayé fẹ́kẹ́ sílẹ̀. Leave falsehood. Jésù ni òtítọ́. Jesus is the truth. Irọ́ ló kù lẹ́yìn Jésù. After Jesus, it is falsehood. The truth is that there are certain self-imposed bondages. òtítọ́ tó wà ń bẹ̀ ni wípé àwọn ìdè kan wà tó jẹ́ pé ìdè ara ẹni ni. People put themselves into and yet fail to look inward and free themselves. èyí tó jẹ́ wípé àwọn èèyàn ti fira wọn sí síbẹ̀síbẹ̀ wọn ò wo sàkún wọn ò wonú ara wọn kí wọ́n sì di òmìnira. You need to take cognizance of all things. o nílò láti kíyèsí àwọn nǹkan wọ̀nyí. People are going from one place to another for deliverance. àwọn èèyàn lọ káàkiri fún ìtúsílẹ̀. You are the one that can deliver yourself. ìwọ ni ẹni tó lè túra rẹ sílẹ̀. Some have gone to many places for deliverance. ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ ibi gbogbo fún ìtúsílẹ̀. Yet, síbẹ̀ they don't receive their freedom. kò sí òmìnira tí wọ́n wá ká. They keep binding Satan, the strong man, without any success. níṣe náà bẹ̀rẹ̀ sí ní fokùn de sátánì ọkùnrin alágbára nì láì rí ojútùú kankan. Satan, you are banned. sátánì mo gbé ọ dè. I banned you. mo gbé ọ dè. Satan will look at you èṣù á kàn máa wò wọ́n ṣá. and he'll be laughing. á kàn máa rẹ́rìn-ín tiẹ̀. á máa kọ̀ ha ẹ̀rín. Am I the one that banned you? ṣé èmi wá dè ọ báyìí. Eh? Am I the one that banned you? ṣé èmi mo dè ọ báyìí. Am I the one that has to go and fornicate? èmi mo rán ọ pé kó lọ ṣàgbèrè yẹn. Am I the one that sent you to go and steal money? èmi mo ní kó lọ jí owó lọ́wọ́. á In kàn the kò last- sẹ́ni. You have already bound yourself. ìwọ ló ti gbéra rẹ sínú ìdè. You need to lose yourself. o nílò láti túra rẹ lẹ̀. What I'm saying right now is seriously affecting this country. ohun tí mò ń sọ yìí ó ń fogun ja orílẹ̀-èdè yìí gan. The country is in a bondage. orílẹ̀-èdè gan wà nínú ìdè They are yet to lose themselves. tí wọn ò sì tí ì tú ara wọn sílẹ̀. Bondage of corruption. ìdè ìwà ìbàjẹ́. Let me tell you one thing. jẹ́ ń wí nǹkan fún ọ. Corruption. ìwà ìbàjẹ́. Corruption. ìwà ìbàjẹ́. It has become part and parcel of our body.
ó ti domi ara àtẹ̀jẹ́ kálukú. It has become part and parcel of our body. Ó ti di omi ara àtẹ̀jẹ́ kálukú. In the Christendom, Kódà ní àwùjọ Kìrìsìtẹ́nì. we still find this kind of character. A sì ń rí irú ìwà tí ò dáa yìí. This kind of character. Irú ìwà yìí. Unless we lose ourselves. Àfi ìgbà tí a bá túra wá lẹ́ o. Until you lose yourself from self-imposed bondage. Ó di ìgbà tó o bá fún ara rẹ túra rẹ lẹ̀ kúrò nínú ìdè ara ẹni. You will remain in that bondage. Wàá sì wà títí pẹ́ nínú ìdè náà. And I pray that one will not be your portion in Jesus' name. Àdúrà mi wá ni wípé èyí kì yóò jẹ́ ìpín rẹ lórúkọ Jésù. Now let's see some of the ways people are binding themselves today. Ẹ jẹ́ ká wá wo díẹ̀ nínú àwọn ọ̀nà tí àwọn èèyàn gbà di ara wọn lónìí. Number one, Àkọ́kọ́ níbẹ̀. failure to forgive others. Òun náà ni kéèyàn kùnà láti dáríjì ọmọ ẹnìkejì. Do you remember the story of debtor whose debt of millions of naira was forgiven by the king but failed to forgive a fellow debtor? Bóyá ìwọ tilẹ̀ rántí òwe ọkùnrin náà tí ó jẹ ọba ìlú rẹ̀ ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó ṣùgbọ́n tí ọba fojú àánú wò tó dáríjì ṣùgbọ́n tó ń kọ̀ láti dáríjì ọmọ ẹnìkejì rẹ̀. If you fail to forgive others, Tí o bá kọ̀ láti dáríjì ẹnìkejì, you are already in bondage. ìwọ pẹ̀lú ti wà nínú ìdè. You're already in bondage. Ó ti di ara rẹ náà. Because your soul will never be at rest. Nítorí pé ọkàn rẹ ò ní ní ìsinmi. Anytime you remember what that man or the woman did for you, Ìgbàkúùgbà tó bá rántí ohun tí ẹnìyẹn ṣe fún ọ, you will be a sorrowful man. wàá wà nínú ìpòrúurú àti ìbànújẹ́ ọkàn. Forgive. Dáríjì ni. Number two, Ìkejì. forget. Bẹ́ẹ̀ ni kò sì gbàgbé rẹ̀. God will do things. Ọlọ́run á ṣe nǹkan kan. God will forgive Ọlọ́run á máa dáríjì. and he will forget. Ọlọ́run á sì máa gbàgbé. But Ṣùgbọ́n for human being, fún ènìyàn, human being can forgive, ènìyàn ó lè dáríjì. they will never forget. Ṣùgbọ́n wọn ò kì í gbàgbé láyé. Anytime the boy or the girl is coming towards you, Ìgbàkúùgbà tí ọkùnrin tàbóbìnrin náà ń bọ̀ ní ọ̀dọ̀ wọn. my friend, Ọ̀rẹ́ mi, this boy that is coming, sọ̀rọ̀ ọmọkùnrin tó ń bọ̀ yìí. is a useless boy. Ọmọ rádaràda ni o. Though I have forgiven Mo him, ti dáríjì náà. he stole my property about 3 years ago. Bí ọdún mẹ́ta sẹ́yìn ó jí mi ní nǹkan o. Who? Ta ni? Number Ṣèbí òun ló ń bọ̀ with yellow. òun tó wọṣọ yẹ́lò yẹn. You forgive, Ó dáríjì lóòótọ́. but yet to Ṣùgbọ́n forget. ó mọ̀ gbàgbé. That is the characteristic of human being Èyí ni ìwà ẹ̀dá ènìyàn. that is binding us, Èyí tó ń gbé wa dè. disturbing us to grow physically and spiritually. Tó yọ wá lẹ́nu tí ò já dàgbà nípa tara nípa ti ẹ̀mí. Matthew 18 Mátíù orí from kejìdínlógún verse 21 to 35. láti ẹsẹ̀ ìkọkànléníogún sí ìkarùndínlógójì. But I will only read verse 34 and 35. Màá kàn ka ẹsẹ̀ kẹrìnléníọgbọ̀n àti karùndínlógójì ni. And in anger his master delivered him to the jailers. Olúwa rẹ̀ sì bínú ó sì fi fún àwọn onítúbú Until he pays all his debt. títí yóò fi san gbogbo gbèsè tí ó jẹ. So also my heavenly Father will do to every one of you. Bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni bàbá mi tí ń bẹ lé ọ̀run yóò ṣe sí. If you do not forgive your brother from your heart. Bí olúkúlùkù kò bá fi tọkàntọkàn rẹ̀ dárí ẹ̀ṣẹ̀ jì arákùnrin rẹ̀. If you cannot forgive others, Tó o bá ti lè dáríjì ẹnìkejì, your heavenly Father bàbá rẹ ti ọ̀run will not forgive you, kò ní dáríjì ọ́ o. and you will remain in your own made bondage. Wàá wá wà nínú okùn ìdè tí o dera rẹ. Hallelujah. Hallelujah. That is number one. Àkọ́kọ́ níbẹ̀ nìyẹn. Okùn àkọ́kọ́ tá a fi dera wa nìyẹn.
The second bondage, okùn kejì, blocking your ears to the cry of the needy. òun náà ni kí o di etí rẹ sí igbe aláìní. I don't want to hear anything from you. mi ò fẹ́ gbọ́ kankan látọ̀dọ̀ rẹ o. Sir, dákun sa, I don't have anything to eat. mi ò tiẹ̀ ní tí mo lè jẹ. Kindly assist me. ẹ dákun ẹ ràn mí lọ́wọ́. I'm sorry. dákun o, Don't want to hear. mi ì tiẹ̀ fẹ́ gbọ́ ètò ìsọ yẹn. When you block your ears tó o bá ti to di the cry of the needy, tó o di etí rẹ sí igbe aláìní, something will happen in your life. nǹkan kan náà wá ṣẹlẹ̀ sí ayé rẹ. The book of Proverbs 21 verse 13. inú ìwé òwe orí kọkànlélógún ẹsẹ̀ kẹtàlá, Now listen. ẹ wá tẹ́tí o. Whoever shut his ear to the cry of the poor will also cry himself and not be heard. ẹnikẹ́ni tí ó bá di etí rẹ̀ sí igbe olùpọ́njú, òun ti kára rẹ̀ yóò ké pẹ̀lú, ṣùgbọ́n a kì yóò gbọ́ tirẹ̀. Because you are already in bondage. nítorí pé ìwọ gangan wà nínú ìdè, You are not ready to give others. o ò ṣetán láti fún ẹlòmíì. Somebody who is crying, ẹni tí ó ń kérora he has nothing to eat. kò ní tí ó jẹ. Instead of you kàkà tí ìwọ to give him or her tó o bá fi fún ní tí ó jẹ, either cloth, ìbáàjẹ́ aṣọ or food, tàbí oúnjẹ, you need to satisfy either his or her soul. ní àkókò yẹn ó gbúdọ̀ lè tú ọkàn rẹ̀ lára. If you don't look at that, tó o bá kíyèsí if yẹn, you don't take cognizance of what I'm saying right now, o kíyèsí ohun tí mò ń sọ jáde yìí. you self in time of trouble, in time of distress, in time of trauma, nobody will stand for your help. ó túmọ̀ sí ní àkókò ẹkún rẹ, ní àkókò ìpọ́njú rẹ, kò sí ẹnikẹ́ni táwo ọ̀dọ̀ rẹ. Isaiah 1 verse 17. àìsáyà orí kìíní ẹsẹ̀ kẹtàdínlógún. Now listen. ẹ tẹ́tí. The Bible says, Bíbélì. learn to do good. kọ́ láti ṣe rere. Learn to do good. kọ́ láti ṣe rere. Number 2 said, seek justice. ìkejì wá ni wípé wá ìdájọ́ òdodo. Number 3, ìkẹta, rebuke the oppressor. kó wá bá aninilára kó máa bá wí. Rebuke the oppressor. kó bá aninilára wí. Those who have been tormented, àwọn ẹni tí a wá ń pọ́n lójú, you need to intervene into their matter. o nílò láti dá sí ọ̀rọ̀ wọn. Pension is very important. ìdásí That rẹ critical period. ó máa ṣe pàtàkì lákòókò yẹn. Then defend the fatherless. kí o wá ṣe ààbò lórí ọmọ aláìní bàbá. Defend the fatherless. ṣe ààbò lórí ọmọ aláìní bàbá. If you don't do all these things, tó bá kọ̀ láti ṣe àwọn nǹkan wọ̀nyí, you can remain in bondage forever. ó lè wà lórí ìso pẹ́ títì. From one pastor to another. wàá máa látọ̀dọ̀ pásítọ̀ kan sí kejì. Hey, I'm looking for hot pastor. mò ń wá pásítọ̀ tó gbóná tó yọrùkú. The pastor or the prophet was very, very versatile in the word of God. wòlíì tó mú yányán nínú ọ̀rọ̀ ọlọ́run. The prophet was anointing, wòlíì tó ní ìfàmìróyàn. heavy anointing. ìfàmìróyàn tó wúwo. By the time you be under that prophet tó bá tún wá dọ́dọ̀ wòlíì yẹn tán, or the man of God, tàbí ìránṣẹ́ ọlọ́run yẹn, he will use the anointing. yóò upon lo your life. ìfàmìróyàn lóòótọ́, Nothing will work. ṣùgbọ́n nǹkan kan ò ní ṣe. mo ríre gbà o. àsálẹ̀ agbára jíǹde àsálẹ̀ agbára jíǹde agbára tó ti jésù olúwa dìde nínú òkú tójú ti eléni ní àtolùfisùn ó fẹ́ jí ohun rere gbogbo tó ń tò gbé àtẹ̀yí tó ti kú dìde láyé tiẹ̀ náà lásálẹ̀ agbára jíǹde ọjọ́ friday kejì lóṣooṣù nípàdé ìṣòru ńlá yìí ń wáyé àsálẹ̀ agbára jíǹde ọjọ́ friday tó ń bọ̀ yìí ni o ní the world bible church 1 ganiyu murana close ajẹ́lógo my 12 kẹtù nílùú èkó láago 10 alẹ́ dìdájí prọfẹ̀t jẹ́bi kúmọlúyì fẹ́ fagbára jíǹde jésù pàṣẹ fún iṣẹ́ tó ń tò gbé àtòwò tí ò lọ déédéé
dé àtìgbéyàwó tó yadi tí ò léso ìdílé tó ń dàrú àti gbogbo ọmọ ológo táráyé ti dógògò lé láti gba agbára àjíǹde àkọ́tún fún ìṣeré àti ìsọdọ̀tún láyé gbogbo ènìyàn ẹ jẹ́ àpàdé lọ́jọ́ Friday tó ń bọ̀ yìí ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógún mile 12 Ketu nílùú Èkó Prophet J.B. Kúmọlúyìn lolúwa máa lò láti sọ ire ayé rẹ jí padà lórúkọ Jésù gbogbo ènìyàn ẹ máa bọ̀ fún ìwádìí 08036297770 tàbí 08056559500 Jésù Kristi lolúwa.